Àná mi. Tánú. Àwa ni. Ẹ káàbọ̀. Ẹ̀lẹ́. Àdàdà ni o. Àná mi. Àná mi. Ẹ káàbọ̀. Yọ̀dà fún ọ. Yọ̀dà fún ọ. Ọ̀ ní sílẹ̀ tẹ̀. Yọ̀dà fún ọ. Ẹ wá gbé gbogbo eléyìí wá. Ẹ ṣeun. Àná mi. Àná mi. Àbọ̀ ẹ pẹ́ dé. Bẹ́ẹ̀ la mọ̀ bí ni. Ṣé gbogbo náà mọ̀ pé ọ̀nà ọ̀dọ́ wa ó jí ọ̀pọ̀ a sì ní apá àwọn nǹkan àdá ní wá bí lọ́wọ́ lásán. Èmi rò bí àbí ọmọ mi ò rẹwà ní. Wọ́n ní ọ̀sán tó bá rí gbajúmọ̀ tí ò bà bọ́ ẹyin oko lásán ní òfin Bẹ́ẹ̀ ọmọ rẹ̀ rẹ̀ wá kú. àbí ọ̀rẹ́ wa yá. Kódà mo ti nífẹ̀ẹ́ rẹ̀ bàbá mi. Ìkọ̀ tó sọ èmi náà mọ̀ ilẹ̀ ebi lọ́jọ́. lẹ wá kú tẹrú lẹ kẹrù wá. Yọ̀dà Ajá fún mi. mọ̀tò lè lò. A ti dúró dà ò pé bóyá ẹ ti. Irọ́ ni kó lè dá náà là ń bá ká. Àmọ́ ọ̀rẹ́ mi, èmi rò pé bóyá pé bá a ṣe ń bọ̀ ń bàbá èdè bíi ilé ó ti kún àwọn èèyàn ó ti máa gbáyùn òbí ìranú nígbà mo ti máa ṣe wọ̀lọ̀ ìwọ̀n lọ. Bá a ti bí nínú ọ̀rẹ́ mi. Ṣé o mọ̀ pé ibi ó bá ti ń dùn báyìí náà ayé máa ń tẹ̀lé ni? Wọ́n ti mọ̀ wípé n ò lówó lọ́wọ́ àti wípé pàápàá jùlọ inú wọn ò dùn sí torí nǹkan ayọ̀ ní tí mo fẹ́ ṣe lé ọmọ mi lọlé ọkọ kí ló wá rò bí wọ́n ṣe inú wọn ò dùn. Bẹ́ẹ̀ni àmọ́ èmi tẹ̀ mọ̀ pé inú wọn ò lè dùn lórí gbogbo àwọn tí wọ́n ti gbẹ̀rù ìfẹ́ kan tí ẹ tí wọ́n ti gba ọmọ mi sì wà orin kan lèmi máa ń kọ pé gbogbo àwọn tó ń sọ pé wọn ò ní bá mi ṣe orin kan tí bá mi máa ń kọ kótó kú ní pé abímọ lánàá ó lóun ò bá wa ṣeré tó tó dáyé nǹkan Àbímọ lánàá. ó lóun ò bá wa ṣeré tó tó dáyé nǹkan. kí bàbá wo tó dáyé láti ṣàyé wà nígbà tó bá láwọn ò ṣe mọ́ àwa náà ò bẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ ni a bá rí là ń pè bá a bá rí wọn a ní pè wọ́n ẹ wo ẹyọ mọ ẹ máa bọ̀ ká ṣàdúrà fún Ọmọ mi bọ́dé. ọ̀rẹ́ mi kékeré nu ẹ bá fọ́ bá kò ṣàdílé o tún gbé wá fún mi. bò wá lè. ẹ wo ẹ wá kúnlẹ̀ báyìí wọn náà kúnlẹ̀ ìrọ̀kọ̀yàwó inú ẹ̀ ti ń dùn tó jẹ́ sùn. inú ẹ̀ ti ń dùn. ẹ wo ẹ ní sílẹ̀ tẹ̀ àṣẹ. lágbára àṣẹ Elédùmarè lọ́lá àwọn alálẹ̀ ẹ̀yin náà ẹ ṣe irú ẹ̀ fọ́mọ. Àṣẹ. pẹ̀lú bínú ìwọ àti bàbá rẹ tínú èmi àti wọn ṣe dùn tínú ẹ̀yin náà ń dùn lónìí inú yìí ò ní bàjẹ́ Àṣẹ. inú yìí ò ní korò. Àṣẹ. lágbára àṣẹ Elédùmarè bẹ́ẹ̀ bá ti fẹ́ra yín sílé ẹ̀ẹ́dọ́gbìn Àṣẹ. ẹ̀ẹ́bọ̀kùnrin Àṣẹ. ẹ̀ẹ́bìbèjì Àṣẹ. ẹ̀ẹ́bìmẹ́rin Àṣẹ. ẹ̀ẹ́bìogún. Àṣẹ o. ẹ wo ẹ dìde lẹ̀ ọ̀rẹ́ mi ò fẹ́ kọ́ láti wá. tó ṣe náà ní jó. àbí ẹ wọlé lọ. yọ̀dà fún yín. ẹlẹ. ọmọ ìyàwó ìyàwó. ẹ wá gbé yìí. ẹ wo ìdílé wọlé ètò wọlé. èmi inú mi dùn. ìtura ọ̀pọ̀lọpọ̀ bá dùn. fún òjẹ́ sùn lọ́jọ́.